Ìdí tí Gúnnugú fi pa lórí. Gúnnugú jẹ́ ẹyẹ tó lẹ́wà tẹ́lẹ̀. Ní ọjọ́ kan, ó ṣàkíyèsí pé ìyá rẹ̀ ń yọ kúrò ní ara rẹ̀. Ó wá lọ bá àwọn ẹyẹ ìyókù fún ìmọ̀ràn. Àwọn yẹn sọ fún pé kó má ronú mọ́. Ìyẹ́ tuntun máa hù lára rẹ̀ tó bá yá. Àmọ́ ìrònú bá Gúnnugú. Ó bẹ̀rẹ̀ sí jọ̀rọ̀. Ìbànújẹ́ náà tún jẹ́ kí ara ṣe. Àwọn ẹyẹ ìyókù ń rí bí ìdààmú ṣe bá Gúnnugú. Àánú rẹ̀ sì ṣe wọ́n. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí fún ní ìyẹ́ kọ̀ọ̀kan pé kó lè mọ ara rẹ̀. Nígbà tí wọ́n fún ní ìyẹ́ wọn, Gúnnugú tún padà di ẹyẹ tó rẹwà. Ó sì ní oríṣiríṣi àwọn ìyẹ́. Láìpẹ́, ìgbéraga bá Gúnnugú. Ó wá yàn pẹ̀lú àwọn ìyẹ́ tó yá. Ó sọ pé òun ni ẹyẹ tó rẹwà jùlọ nínú gbogbo àwọn ẹyẹ. Ìgbéraga rẹ̀ pọ̀ débi pé ó pàṣẹ fún àwọn ẹyẹ ìyókù pé kí wọ́n máa pe òun ní ọba wọn. Pẹ̀lú ìwọ̀sí yìí, àwọn ẹyẹ ìyókù bá kóra jọ. Wọ́n dè Gúnnugú mọ́lẹ̀. Wọ́n sì yọ gbogbo ìyẹ́ tí wọ́n fún. Wọ́n tún yọ tiẹ̀ náà kúrò. Nígbà tí wọ́n máa parí pẹ̀lú rẹ̀, Gúnnugú wá dàbí ẹyẹ tó ti di arúgbó, ó sì tún búrẹ́wà. Ìdí nìyí tí Gúnnugú ṣe búrẹ́wà tó sì tún dàbí arúgbó di òní olónìí. Ó parí. The end.